Ladoja Oba wa Ladoja Kabiyesi Rashidi Adewolu Oba wa Ladoja. Kadepe lori ki bata pelese oba wa Ladoja oba wa Ladoja oba wa Ladoja ogorin odun ki yeso odun kekere oni lojo bi re aba oyo aba odupe dupe oni lojo ibi re eh baba wa Ladoja eh oba wa Ladoja ogorin odun kìí sọdún kékeré òní lọjọ ìbí rẹ àbá ọyọ àbá ọdúpẹ dúpẹ òní lọjọ ìbí rẹ. Mo dé wẹ́rẹ́ bí ẹjẹ́ alẹ́ mo dé wàrà bí ẹjẹ́ òwúrọ̀ alábìíkẹ́ mo dé pápá bí ẹjẹ́ yalẹ̀ tá mo wá kẹ́ni bí ẹni mo wá kéyàn bí èèyàn. Ọba Rashidi Adewolu Ladoja ọ̀tún Olúbàdàn àti ilẹ̀ Ìbàdàn. Òkú ọdún ó sì kú àṣeyẹ àṣe ìṣà mọ́dún ọdún ìrẹ gbogbo láṣẹ Èdùmàrè bàbá mi kó gbó kó tọ́ nílé ayé àtẹ pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọba tó tó bí ẹ̀rọ ọba rẹ̀ bí òsùn o mo sún mọ́ bá níwọ̀n egbèje mo jìnà sọ́bà níwọ̀n ẹgbẹ̀fà. Ẹni bá rọ́bà fi ń lọ́bà ń pa ọba mo pa mí ṣe ni mo dì mo kún ẹ̀sìn lọ́rùn tọ́tọ́tán. Kábíyèsí ọba Rashidi Adewolu àkànmú mọ́ gbọ́ bí mo ti ń wọnú ilé àwọn bàbá rẹ̀ lọ bàbá mi mọ́mọ́ bínú pé mo bọ lóye mo pe ọ lórúkọ orúkọ làápẹ̀ ládé ládé orúkọ làápẹ̀ lóye lóye agbóra kòrò ní tẹkùẹ lírí kórí ojú egbò bí olúgbogbo ti iwo bàbá mi kó gbó bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tẹwó orí wọn sí jókini àtẹ pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Olùkọ́ àlélu àkànmú ìpọ́gbẹ́rẹ́ ńlẹ̀ òdìdè kó jíjọ ọ̀pẹ onílọ́jọ́ bí rẹ̀ kórí ojú olólẹ̀ yípẹ́. Kábíyèsí ọba Ladoja sóhun gbóhun ẹnu mi dáadáa èmi àkànfẹ́ olóhùn arin gidi èmi àkànfẹ́ olóhùn iyọ̀ mo kọrin fọba mo gbadé mo kọrin fújòyè mo gbà lẹ̀kẹ̀ mo gbà sẹ́yìn bàbá sọ mo gbà lárí bàbá ẹ̀wù àkànmú tí ń bẹ lọ́nà bẹ̀hún ni mo kí ẹ kú oríire àní mo yín ọ̀hún bàbá mi ọ̀tún Olúbàdàn bíi president ilẹ̀ bòmí ọmọ olùpọ̀ aláìlú mo mú jẹ́ńjẹ́ mo mú jọba mo mú jàlálà mo fi jóye mọ̀ jẹ́ ẹni bá ṣolúpọ̀ pẹ̀lẹ́ wọn lówó lọ́wọ́ wọn bímọ lẹ́mọ ẹ̀wù yẹn délé bàbá mi olùpọ̀ ó dọ̀tun ẹ̀wù yẹn tó dọ́jà tó dọ̀tun bá jẹ́ ẹ̀wù yẹn gbàyè ó dọ̀tun nílé bàbá tó bí ọlọ́mọ ìjẹ́ bí n bá ń lọ tí n bá ń bọ̀ ó fi ẹ̀wù yẹn dé mi ọmọ lúpọ̀ àní bí n bá kí ọ títí wọ́n máa délé bàbá rẹ ní ìbàdàn mẹ́sí ọ̀gàn nílé olúyọ̀lé o ìbàdàn nílé olúyọ̀lé o máa jẹ̀gbẹ́jẹ̀ kara wọn ọmọ agbọ́ sásá mọ̀ sá ọmọ agbọ́ yàyà mọ̀ yà ìlú ogunmọ́lá olódò gbọ́ kẹrìrì lójú ogun ìlú ìbíkúnlé alágbà láàjáyà jáyà àgbàlá bíkúnlé ó tóbi ó jókòó bàbá ẹlòmíín lọ ìbíkúnlé ẹlẹ́rùbẹ̀rẹ̀ amẹ́rùbẹ̀rẹ̀ lójú ogun ìbíkúnlé tí mẹ́rù tẹ́rù rẹ̀ náà sì tún mẹ́rù ìbíkúnlé ọmọ Olúbàdàn. Ìjẹ́ ta ló ní kí ọ ta ló ní kí ọ aya rẹ̀ ni àyíká ẹ̀ ti jẹ́ Bukola Bukola kúkú lọmọ lọ́yẹ̀ mo yin òun lọmọ lọ́yẹ̀ mo yin àjíbọ̀ọ̀kẹ́ bàbá mi àgbà òye tìlú Ìbàdàn
OTUN OLUBADAN to tobi to ji president ibo mi olo ayigbo ku oko ayigbo ku ada kokoko laro to le eni to ba ni oku ki won ma si waju re lo ni ogorun odun lo ni o o kembe lai ku ban igbe ni toke adorun odun lo ni o kembe lai ku ni igbe ni toke ogorun odun lo ni o kembe lai ku ni igbe ni toke e pe gbogbo bi orugbogbo ti gbo eyin o wa bi oluwa wa nti wa baba mi o kabiyesi o otun olubadan ti le badan olupo le lu oma le tente joba oma falala joye moje moje mo si ti mule powu mi ogun ojojumo lo ti mule baba yin sum ilo omo yedo si ho oya dolu oya jepe po ninu le baba yin ni ogbere dagba oya ri gbe ninu le baba to bi olomo omo yedolu o mo gbo bi mo ti wonu le awon baba yin lo obirin roro ti n ututu lalo ajagun na mo gbo olupo alelu o ajagun na won ki imodo yi eru olupo ki imosun nla won baba yin o fina jasa ere mo ninu le baba to bi olomo won la won oni tori okele ka won deru jile je opere owo kan we opere owo ke kusi o to ya je lajase po labule oya ogudugudu ti ro bi igbin jesa ni won pe ran baba to bi olomo ni baba yin jo lajase po ye akan mu olupo alelu o arodun sodun ni arodun sodun arosu sosu ni arosu sosu akana mo gbo ipo dun esi ja mo wu lai lai bo ba de wo ya mo dun keribi jogba tete omo were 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 ninu le alakedun bo ba de wo ya mo dun to wo to mo wo ninu le eyin to nta lafia ara baba mi mo gbo o won baba eyin gbogbo loye mi yege ye moni be ba nlo sode gbogbo ewo asi ma se wo mi gbogbo aso a ma se romi romi kiji pa lo po ni be olo ni esa moju mi rode laso ya se titi bi erete pegba akan mu ipo mo gbo bi mo tin wonu le awon baba re lo olowo ribu kola yin ka o kumo gbadidun enu mi ara ajile je ara loye mo yin ni se nu le aria re o loye mo yin ajiboke wa loye ki ipara gbeti oye ipara ajile je gogo wu la so won fi nbora ninu le ya ti re gogan ye odigbe kini mo gbo poye nbo wale aye mo lore debu ro irin oye se bi ere oye wonu irin lo odigbe keji owe mo gbo poye nbo wale aye o mo lore debu ro igi oye se bi ere oye wonu igi lo odigbe keto we o mo lore baya mi pe kilode to ye se nwonu igi to nwonu irin won ni se mi o mo poye ki para gbeti oye ki para ajile je gogo wu la so won fi nbora ninu le baba to bi won lomo ija logbo ni senu le aya re ibadan ni le oluyole o ibadan ni le oluyole o ma je gbe yo ma fi karun fori mu ibadan maja maja bi tojo kini ana to ko gbogbo ara waju leru maybe baba ti wa lowo sokoto kembere bi ija ibadan mesi ogo ninu le awon baba to bi olomo ni ibadan mesi feni obago akan mu peran le odide ojiju ope ododun ni sa peruwe o ododun le wa wa eme bododun la romo bi lori atekori oji olole yepe omo ibadan nile oluyole o o ma joro sun o ma je gbe yo ma fi karun fori mu ibadan nile oluyole ninu le awon baba to bi olomo ilu oloye ti odige ilu oloye ti oruju rara maybe ninu le awon baba wa ni ilu oju
ilu ajayi ilu lato sari ona kokon fuku olokun ayin agede gudo lomi idakun mo dago jogo joyire me bodun re lode baba mi o won ni bi pere ku badele aye won ma wo tutu wo ire otun ire idunu ire otun ire ayo ko mo jete yan lagbara se idumare lalo ire labo ire jiji ire jije ire mimu ire lilo ire bibo ire ire gbogbo loju owo ri ojojo ki isowo ko mamle na ja baba e ni wowo ti ninu ile aye ladojo o Rashidi dakun mo gbo ba tin kinu ile awon baba to bi olomo ko rire o si mo wu ye odun orogbo orogbo agbo o lagbara se idumare aya re ayin kerbu kola lo ni mo ki oni gbeje gbe joko rire o si mo wu baba won ni ba ijawe pipe kori je pelaye won ni ba ijawe obi e ko bi mo bi kwa to si danu kuro lori eyin e mo be iran be ni mo nbe su me ba tele se asibe na a se ise modu o a se ise mi o